Kò sí nǹkan tẹ́ bá fẹ́ ràn mí tí mi ò lè ṣe. Tí ìbá ṣe pé ní kí n bá yín gbẹ̀mí èèyàn. Iṣẹ́ wo lẹ fẹ́ bẹ̀ mí tí mo ò ní dá yín lóhùn? Kò sí. Tẹ́ ẹ bá ti ní kí n bá yín bá tèèyàn jẹ́. Kódà. Kò sí ìlú tẹ́ fẹ́ ràn mí tí mi ò ní lọ o. Tí ìbá ti ṣèlú ọ̀run. Ṣé Ìbàdàn, Ọ̀yọ́, Abẹ́òkúta, Ilé Igbó, Kútà, Ìwó, Ìlọrin, ṣé ilẹ̀ Ìgbò ni? Ṣé Rivers State ni? Ṣé Port Harcourt ni? Ṣé Bayelsa ni? Abẹ́wọ́n ní kí n kúrò Nàìjíríà kí n bá yín lọ sí Amẹ́ríkà kí n lè bá Trump ìlọ. Ara wo lè fẹ́ fi mí dá tí mi ò ní dá yín lóhùn? Ṣé kí n bá yín fọṣọ ni? Kí n bá yín gbálẹ̀? Kí n bá yín wẹ̀ fáwọn ọmọ yín? Kí n bá yín tọ́jú ọkọ yín? Èwo lè fẹ́ kí n bá yín ṣe ń bẹ̀? Kódà bó ṣe pé ẹni kí n wọ yàrá sí yàrá ni, òdèdè sódèdè, abúlé sábúlé, ìlú sílùú, ìlọ. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi tí wo ní gbà. Ó dáná. Ṣé fẹ́ dómi ni? Ẹ fẹ́ bá mi lájọṣepọ̀. Tẹ́ bá ti máa lọ rí ẹ̀dẹ́ gbogbo, máa gbà. Ẹ fẹ́ tì bọ́ mi lẹ́nu. Ẹ fẹ́ tì bọ́ mi létí. Ẹ fẹ́ kí n máa mú bẹ́ẹ̀ tó mu tọ́mùtọ́mù. Ẹbẹ̀ tó mú gbẹ́gìlá. Gbogbo ẹ̀ pátápátá ni bàbá yìí ṣe. Kí n mẹ́pọ̀n yín. Kí n dẹ́pọ̀n yín mú. Kí n jókòó lé yín lórí. Kí n ride on you. Water fall in the bedroom. Hold the sink. Bend down, pick the soap. Ìwúlẹ̀ fẹ́ kí n bá yín ṣe é fẹ́. Bàbá yín ṣe é. Tètè bẹ́ẹ̀dì. Orí ṣíà. Hang up. Hold the door. Window. Look up. Cowgirl. Reverse cowgirl. Ìwúlẹ̀ fẹ́ kí n bá yín ṣe é fẹ́. Gbogbo ẹ̀ pátápátá ni mo lè ṣe. Lick me right. Wheelbarrow. Mommy in the garden. In the forest. Wave. Side. Banana. Gbogbo ìpátápátá ni mo máa ṣe. Gbogbo ìpátá ni màá ṣe fún yín. Ó dáná. Mo lè la yín pẹ̀lú kankan tẹ́ bá fẹ́. Tom-tom, yogurt, ice cream. Tàbí èyíkéyìí mineral tẹ́ bá fẹ́. Mo tún máa lo ice cream. Yes, any kind of things tẹ́ bá fẹ́ gbogbo ìdí máa ṣe fún yín. Ọlá ni ọlá ló bá jáde. Ọlá ni ọlá lọ́pọ̀lọ́ bá jáde ẹ bá mi wò ó. Tí gbogbo ìlérí tí mo ṣe yìí. I have a long tongue. I have a magic finger. Forget about it. I'm good at it. Tí ọpọlọ bá lè wo 100k gbogbo yàrá yín pátápátá ni màá wọ̀. Gbogbo yàrá àwọn ọkọ yín pátápátá ni màá dé. Ṣé kí n wá kí n ní ọ́fíìsì? Ṣé ní ọ́fíìsì table? Office chair. Use the back. Inú mọ́tò yìí.
extra mind. Mo dé máa mú ìkẹ̀dẹ̀ máa drive o. Mo dé máa mú ìkẹ̀dẹ̀ máa drive ẹ má bàyé mi jẹ́ o. Mo máa ṣọ́fọ̀. Mo máa sọ ráyàn. Kí sí kankan tí ẹ fẹ́ kí n ṣe tí mi ní báyìí ṣe. Ẹ sàkàn tí ẹ ṣàánú kárí àmì. Ẹ jẹ́ kí ọpọlọ. Ó ní 100k o. Polówó kíyàwó polówó tíyàwó bá polówó máa fi ọkọ yín máa dú ọkọ yín tọkọ bá polówó máa tún wọlé tọ̀ ìyàwó ẹ̀ máa ṣe fún ìyàwó ẹ̀ soon I am telling you the fact. This time around, I am not begging you. I'm only telling you the magic my tongue can do that can make your wife to reject you. Forget it. Forget it. You cannot understand. Ẹjọ́ ìbọn tí mo fi jalè nínú ọpọlọ ò tí kúrò lọ́wọ́ mi. I still have it. Kó má jí pé a máa pọkọ, a máa pọ̀yàwó, a máa pa baálé ilé, a máa pàyàwó lé, a máa pọ̀ bàálù, a máa pa àwọn ìjòyè, a máa escape àwọn alálẹ̀ kan a máa filẹ̀ ajé peace ìṣeré ajé ń gbọ́ tàbá délé yín tábẹ̀rẹ̀ bó ṣe ti wọ ọpọlọ tẹ́lẹ̀ tí ìwọ ọpọlọ a máa wọ ọpọlọ yín sílẹ̀ ni kò sí wèrè kò sí gàgà ṣé bẹ́ẹ̀ wọ́n mi ní ìsìn ẹ̀ṣọ́ ẹgbẹ́ ìrì mi àbí kò sí wèrè kò sí wèrè ok tẹ́lẹ̀ tó fẹ́ ṣe nìyẹn kò sí problem tẹ́lẹ̀ bá ti tó bẹ́ẹ̀ tó bá ti dọ̀la ẹ má download ọpọlọ ẹ má wọ ọpọlọ ẹ gbọ́ mi ẹ má download ẹ send sí yàn ẹ̀yin lè download ẹ kẹ́ máa wo gbogbo ẹ ṣe nígbà tí download ẹ ṣe líǹkì sáwọn yẹn ṣe ti wọ ọpọlọ torí pàtẹ́lẹ̀ time lọ́pọlọ lè délé yìí kó wá sí kíni kó wá ajé anybody die ìyá yín torí mo sọ pé okay ẹ má wò ẹ má wò kẹ́lẹ́ yìí.